أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الأمين. أنا أقف الله سبحانه وتعالى إكي أولون أتي أولون قبع النبو محمد صلى الله عليه وسلم أنا بيتي كنو عن وجبا توش سنتوسي يكبي شمس الضحى تاج الهدى بحر الندى لا خير إلا في اتباع محمد. تبالونا ما تبالو ريري تبالين تنين وشتي وني كاباما إبي كاتلا النبي نانين بي كسوري ري كسانين تو ديري تو فتوين تو تلا النبي صلى الله عليه وسلم إلي وسي دي ديري بي بيو شك بول باتو نينا لو فوما او فوما بياوان ري ونو وما ينطيكو عن الهوى ولا النبي تاري كي صارو فنو o fọmọ ni lakai o ni wa ma sahibukum bi majnun o na nabi yi se were ki ki se nti o soro ti o ni bagba mu o fọmọ gbugbu aye iki olorun na ko mo mo lori nabi ni ka won sahaba ti won do fuju we nese thumma ridha ani habibakiri wa ani umari thumma ridha ani habibakiri wa ani umari wa ani ali wa ani uthman dhil karami wal ali washabi ثم التابعين فهم أهل التقى والنقى والحلم والكرم. اللهم شبع كان صحابنا أما فاهم أبي اللهم شبع كانوا نعم أريد أن أقول لواي يو سترينجي سي مسلمي تو باني لأكاي سي نو تو روكيا أعوذ بالله بيك باتين يسوكي سي نو تو محمد صلى الله عليه وسلم سي نو تو إسلام أعوذ بالله إنتا من صنيه ipe anabi ni man yuridillahu bi khairan yufaqihu fi din eni olohun ba rore ro to fe ko jere laye ni atal qiyama yo ji o gbesin ye ni in to fi jo ni in to fi je muslimi ni yen ko man to to ati nti o tonu esin sori gbogbo eyin te re fe so esin olohun di game yen te ro boya awon afa ti won pe yin ko nbi ebo ti won lo pe yin soju ona sunna pe ja se ba nabi se se nigba to epolo na lo pa wa lase pe wa intana za'tum fi shay'in be ba tin fan kankan mara yin lo jala bida kuda o wa nu esin ko sin nu esin farudu ila allah wa rasul e ja da pada sodo olohun e ja da pada sodo annabi kila annabi so da to ku se pe ka da pada yen ohun na la fin je mumin ni ododo eh eyin ti da pada bi o ya ntin ba wa da yin o gboro teyin lorun leni a ri pe iti yen tin mu awon onijalabi awon afa ataso moju gbadi e babalawo so awon won na wa ja fita fita yoba si lenta na ku mo mefa to ni kankan o ba won are lo wa awon afa oni sunna won ase mo pariwo leni won tin pariwo bo ti pe na pe ani o wa ni jalabi o da e bo lo ko sinu ngba te ba wa gberu ju wole e mo ne anabi ni tada wa o e mo so ogun iru ogun wo ogun wo san yato so ogun e bo kusen to ta ko san amọ tori pe won le ni buru mo won en ti o so fun ni eyin na mo pe le so nte n ki mesin yen le so jade nte n pi ma nabi yen e ni so kule kule re ikanu afa wa oni sunna kolong ba wa se dada fun won ti won wa labuja ari pe awon na tun awon na won tena ma won kini buruku ilara pe ani e ko bi ebo efe bole so mo wa ri video ìkànnà tó náà pe rẹ ló ní kùránì báyìí tí mo tún kùránì tukutu láti sọpọ́ọ̀tì jálàbí tí ń lọ fọ̀rọ̀ àwọn mùnáfìkì tọ́lọ́run bá àlékí ọlásánú kùránì tí sì fi ń bá kí jálàbí ẹwà ìmọ̀kan àti ìdá ẹ̀sìn ọlọ́run bá láàrú. So ọyọkùnrin náà wá ń ṣe program ó dà pé lẹ́ni náà ní ṣe so ó wá pe àfa wa ìwọlé ó pe àfa wa onísùnà làbújá pé okay ó ẹ ọ̀rọ̀ jálàbí owó bá àfa tí wá ń fi rinlẹ̀ fún wá ń yí wọn pé ẹsọ̀ ìdí tó sọ pé haram ní jálàbí àwọn adùn mi bóyá network àfa wa yẹn ni ò clear torí mo mọ̀ pé wọ́n fọ ìrújú rẹ̀ yẹn wọ́n fọ yẹ́bẹ́yẹ́bẹ́ wọ́n tún wá fi débi ọ̀rọ̀ yẹ̀pẹ̀ ó ṣàn sọ bala bala pé àdéhùn tó lẹ́sẹ̀ ńlẹ̀ ó wá lórí yẹ̀pẹ̀ á padà clear yẹn náà àmọ́ lórí ọ̀rọ̀ jálàbí ọkùnrin ní kùránì ń dúró lórí pé kò sí tó sọ jálàbí dé wọ̀ jálàbí wà nú ẹ̀sìn àwọn arẹ́rìí kan tá a lè gbára lé lámìnà kìtàbí wà lámìnà hadith ju pé kí ni o ìrújú ẹ fẹ́ bá tàwọn èèyàn jẹ́ ẹ fẹ́ sọ wọ́n nù ẹ mọ̀ wá sọ pé ànábì ni ẹ ṣoògùn ṣá ànábì ni ẹ wọ́n ṣe oṣólẹ̀ àfa ń bọ́ tan facebook ń polówó oṣólẹ̀ téèyàn fi rí 350,000 oṣólẹ̀ téèyàn fi kọ́lé oṣólẹ̀ téèyàn fi ra mọ́tò èèyàn abatẹnijẹ́ asọ́ nínú yìí
o ni se o labo o sole to be fi ra moto awu bi la e wa imo kan e lo ni 350,000 naira o sole te yan fi 350 awon oro to hun leti se le yi na se nu an se nu esin ta nabi mu wa lo wa to de ma pariwo al jalbu fi din ngba to ni qurani oni ruju omo yi ngba to hun o wa ma so ti e oni no juliba min ibni wa gona ani gbolohun jala bi se o wa nu ede laba wa a de ko ti e na pe kelmo yen je jade nu awon ko wa idu sharia na ko wa idu fikhiya ta fi se esin ninu awon principles ti sharia mu wa an ri gbolohun ti jalbu n je jade nbe jalbu taisi yen darul mafasid muqaddamu ala jalbil masalih ati be be lo al mashaqqatu tajlibu taisi kelmo jala bi jade nbe so kelmo jala bi yen gangan ko ni a so pe ko si nbe o exist o nbe nu dictionary lagba wa na amo kile yin fi nse se ntayin mo jala bi si ina lawon afaisin mo si lagbaye chare ari la ba wa kan aboyinbo kan to na je muslimi to mo npe sin e ti won asopo ni jala bi ni to no si gba kawari muslimi kan ti o pere lafa ti wa soru gbono yi jade lenu rukia is jala bi se no to rukia o so pe se no to annabi sallallahu alaihi wasallam ni e tori pe kini rukia ko sinu o ko aya to kursi yu sinu rabbin nas rabbil falak atawon hadith awon aya awon ayati mi na ta re ri fun lataya annabi wa sallallahu alaihi wasallam lawon afa yi wan tara e ma tara ke wonu na dan ke wonu binu olohun to da annabi ti joya pe elomi o soro mi ngba mi ti o ti e ni bikita oro yen oni kasi amoro ni o bosi yo bosi bi binu olohun ba aliki ola yo si ti de yo de ni gbejina sike a mori we le iri ke ko so lori ire afa kan to so ru gbolohun iri laye ka ba ti wa nile yoruba wa worst to nta so niyan awon baba alawo ti wa represent wa nu esin awon baba alawo tin di mimbari wa mu ere lei sheikh usman ayul qayyum sheu ohun to pere n sheu to ni se no to rukia sheu usman to pere yi sheu ohun re o se ri pe koko obe ni 114 ta won kini buruku ilara sheu lo gbe yepe waju yi sheu lo gbe yepe waju yi ise kefiri leleyi ise teyan fi den ti o dina si ke olorun leleyi eyan ri ro ona bayi ko tu dere mo annabi wa sallallahu alaihi wasallam mu leleyi wa annabi tan ki mo na ko fi yepe ye ka da re won eyan wo hadith yen na de lo yinbon mo yin lese enti amo wa fa ko khatuhu fadhaka enti ti e ba ti wa ko bo se nko ba annabi yen se nko yin bo le ti ri ba annabi yen se nko teyin fi nko ru e tori pe nti o jogun kogun itankitan ni o ma pa se ka nabi soru yen so ti fun yin authority ni eso afa olori ire kan lagbaye to gbadi si yen ye si bi tayin gbo ye si yen afa hun re o afa to ni se no to ruki are o sheu sheu shege sheikh usman o awon kini yen we ti mo won ara won eri sheu usman ayul qayyum e wo je je qayyum na se no to ruki a so into wa so yes si re inta nabi sallallahu alaihi wasallam dan nabi gbogbo en to ba lo re bala gbigba kan aboni yemi wo kan to wa gbawo pelu to ba so o ti se keferi sa nabi on la fe eleyin so tori pe won re ri kankan mu fun wa tori pe ke ibuna kan so eh awon alfitina to de o ah awon kini kan to de o tori ngba te imo e mo yi pe kini yen ba yin bi to ti n dun yin e si jawo nbe na ti won fi se yin ni sheu usman ohun lo gbe yepe si waju e lo wo profile en facebook e ba nbe so no fini iza uri fa sababu ba to la ajabu ama ri pe idi tawon kini tan fi n duro tawon ni sunna lorun o ni pe ebo tan fe polowo idi tan fi na won ja fa won baba o ni pe ebo ti won fe polowo a ri baba olori ire kan lorun baba won le yoruba ko lo n ba wa ki awon baba ko saforiji fun won bi ti won ba ku si a ri baba olori ire kan to gbe yepe si waju lagbo wa si tin teri a ri baba olori ire kan to ni se no to rukia sori se no to jala bi yen eyan wu yo tu balada nbe tori pa so pe se no to shirk inti la ilaha illallah si wa fun na niyan eyin na wi la ilaha illallah tu wa ponu bo e fi sise se pelu ntin wi subhanallahi alazim se no to jala bi o mi ni pe se no to shirk tori pe e di amun te nse nu jala bi lo fi dun mi mo mo pe network ni o fun afa wa abuja network ni o fun won laye lati da iwuju oni qurani yen nu bi be wa ko ni ohun abala ru e ti wa nso nbe pe kan so eri ti rukia fi je kin awon na wa so iwo fun wa leri albayyinatu ala almudda'i iwo to fe so yi pe
jana bin benu esiyen iwo ni o salaye e fun wa ko fun wa leri ta wa ba wa lagba ka wa bura lori nti ofisi nbe se no to rukia afa to ni se no rukia lo gbopon eye pe waju yo se ri won bayi se ti mo tin ta won lara nisi oja won te oja won ta fo ile ero ti won mo ile kufuru ti won mo ta won afa nfita o hidi fo ikan na to re nibi fi nibi video to ni ko ra ni se na tin comment ile si be o le fi di pe iru awon ni ra awon he se no to rukia omo ya wa kan wa da lohun pe only if you know the gravity of your saying. This is like embracing shirk and waging war against the recommendation of the Prophet sallallahu alaihi wasallam. Remember this deep, this poster will not be able to save you on kiyama. Benny. Se nti won ni ki won se no to oni pe won so pe eduwo saljanna yin o eduwo se nta nabi mu wa to le se yin lori re o olohun ni ma wa ma atakumur rasul fakhuduhu en nta nabi ba ti mu wa fun yin ni egba ta nabi re. An Abi Sa'id al-Khudri radiyallahu anhu la to do afa wa agba sabe daada ni Abu Sa'id al-Khudri un anna Jibril e koko gbo a je pe wa yi ni rukia se ti woni kan se no to yi tori pe o fe polowo ebo so wa le jere anna Jibril ata an-nabiy sallallahu alaihi wasallam won ma ku Jibril wa ba nabi o wa ba nabi bi se ma wa mu Quran iba bi ti ma ko lesson be na lo wa ba njo yi ta di fi njade oni ya Muhammadu اشتكيت ايت انا ايوا ايوا جيش الله اون ضرورا كان ني باو لو سي نفيل كي لو شيه فقال انا نبي نابني بما با حمي شي شي مون ويكي باكان قال بسم الله ارقيك جبريل وان شروكي يا فان نبي اتودو الله نيان تي وا شو داشه ري جيني ايين كيني بروكو ايين افا بابا لاوي يي كيلي تيكو في اسلام له كي مو كان فا لو شي فا لو براكتس اوي يي kem ko fe lo practice yepe yen n ta won ni sunna pariwo re n to ba ti re ri fun nu esin yen ta nabi se yen lori re fun e gbogbo ona ti won ba n pe esin to ba ti ya to nbe o le jere bo atati yuburu ribu hamimma fi khusra ori bu ni ke yo ya pa nabi anabi o dina yen to ba je ngbe dal kiyama adadu pa nabi lo ba mu yepe te n polowo kiri yen wa loku te fi laya ba yen ah wallahi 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 adan olele esin laya si esin olohun ayatul kursi yu ti won fi se rukia le ni ki won se no to ni o abadis ta nabi adi e to wa lati samo oro jade ase te ni latodo olorun ni jibril to wa ba nabi adis to lesen le ti jibril ni bismillah arke pe loruko olorun mo fi se rukia fun e ni kulli shay'in yuzik ni gbogbo tin ni wa nabi lara tin n kosu tabe wa min sharri kulli nafsin aw aynin hasidin ati gbogbo aburu emi kokan aboju ubu kan allahu yashfik allahu egboro olohun o wu esan bismillah arki pelu oruko olohun ni mo fi se rukia fun ro wa muslim hadith to lesson leri ari allah nbe ari gbogbo embe keni kon wa laya so olohun ko wa ni se no to rukia ko si ma pe re nse eri pe se gelele amo tori iyepe ti won fe te tori aburu ti won fe gbe wonu esin tori ikeferi ti won fe tora won da papapa un na lo nje ki won mo fe mo takun to wa nu esin eyan mo ya mi se ba ti mo wo won ran re awon ti won la won ja fa won baba tana re o awon ti won pari ha won ba se awon baba tana de se se awon baba tana ni ki won se bo wa so fun wa wo to ni yepe wa nbe to n fa di si yen jeri bo ta wa fun debate iwo ti e ti lo le ja o le wa fun debate nigba te mo te gbe dani eyi to wa ganu yin o mo toju e ba pada kile fi ro na kile fi mesin pe teyin ko kan joko sibi kan ti wa sora yin di bi igba te nse gbe okunkun kan ko wa sin te wa te gbe dani ju pe fe wu esin olorun ba le ki olale e so kan na sabe to gboye sibi yepe teyin gboye si yen kana nabiyyu min al anbiya ya khutu anabi kan na wa anabi man tu man fala en ti la yen ba ti wa ba mu eh fazaka iyan tumo si pe awa bi anabi yen anabi olorun ni ordinary eyan ẹyin náà confam fún apá nabi ọlọrun ni ṣáwọn anabi ní mujiza bí wọn ni a sọ pé wọn ni mujiza àti anabi ṣe wá din tí wọn wà sọ din tó fi mọ ẹyẹ ká dáadáa àwọn èèyàn ò lè ní bí musa ṣe ní ti isa ní ti ibrahim ní ti hudu ní ti nuhu ní ti solihu ní bẹẹ náà ni anabi wa anabi yìí ẹnu àfa àwọn àfa òkò lórí ẹ àmọ àfa ṣe gbìyànjú pé òkè anabi idris ni idan anabi idris yìí wá rèé ṣe lè yẹpẹ 16 náà ni tiẹ se ji ogbe to wa lodo baba lawo awon onifa so wa nu yepe ti e na tayin na tele ni obara gbogbo e na so wa nbe
tefin so gba teyan o travel iru yawo oni o fe are wo lo fe sele si en talent to fe kunu e bi won cyber nabi yen se sere eyin okuru eyin besin olodun je ah nkan mo de ba won le yoba o awon ti won pe da won lafare won fe so ds awon na ni won lo be awon baba lawo awon ti won ti jade ku onu esin tripe mi ri bi deni kon ti ni la kai lori ti o mo wa support awon aburu itori to olodun fun wanu esin olodun e wa ja lo si bi pe o da iyepe te ngbe si waju tin te ntori e kan ra pe yepe wa nbe yi ati oko so fun pe ko si tin jeja labi se eyi to ba to be nu yo to jade wa e tara bi wa nu esin kini kan iwo san loto e bo oto afen to ba le gbo ta ti o wa bura pe gbogbo yin tin je ibinu olodun ko wa lori ohun to je pe ose o ba sinu esin loto ayu ka do du o bayi ko wa wule je debate mo atori pa mo pe ni gba ah ja kan gbọlọhun ni fi yin mọna ama won te be sonu yen gẹgẹ la o fe gba ke ko so di mo ke wa bo ta pe ose o ose awure ose osole agbele pota kitun le mo pe eyonu awon agba ati be lo pe o pe wa bura pe gbogbo n tọlọhun ba ni ki ola ko se fun yin ko pare loju emi ki ya olohun ibinu e ti oni won lai lai ko mo be lori yin ka pe ka pe gbo awon ise gbogbo e na ka pe wa be nu ese olohun loto ka do gegun be eyan la buru yi ki lo de ta ya ko yin na ki lo de ti aya ko yin ki ti aya ko yin hadith to lese nle ti mo laika la to ki san mo wa mu fa nabi ta nabi lo leyin re to se be ke wa tori pa won ni sunna so pe e mo se bo mo ke wa tori e laya se si olohun ah ko daju pe le jere ko daju pe e le jere wallahi alazim e wa ja o ki o da oro ye pe te ti e wa nso yi in te fin sheri ki la won afa re gboye lori e won te pe anabi kan te oni qurani ah ki le to fe balu ki a ma re je woro atubo tan ni o si nso nbe pe hadithu sahih iwo ti deri ye pe iwe te igbati iwe te yen se ki lo wa so le deri fun e e wa ma fa eyo kan jade tori pe gbo awon afa ati se gbianju kale fun wa ba disi kan ma di pe kini kan e ja moru awon afa jade lori e ki la awon afa lagbaye so lori oro hadith yen yen anabi olodun kan te ye pe ki la awon afa gboye lori e ki la awon afa gboye lori e oro awon afa la mo wa kai imo ka imo tu en to lo bere pe o lo bere lowo awon afa gba pe ما هو حكم الحديث التالي في صحيح المسلم في صحيح مسلم ونكني دادو حديث تو نفه كاي تو وانو صحيح مسلم عن معاويه بن الحكم قلنا تو معاويه ما حكم رمبا وكيو قال بينما انا اصلي مع النبي صلى الله عليه وسلم وني بيتي موتين كيرن بلو النبي ممكن بلا اذ اتس رجل من القوم يكنوا اوان تي ادون كيرن او باسين فقلت يرحمك الله mo ba so fun pe lori irun be mo so pe olohun o ke o faromani alqawm bi absarihim awon ti won wa nbe wa foju buruku to ti o ko fi na mi na ka ki le wo lele ndan wo lori irun yi fakultu wa tukila ummahu ma sha'nukum tanzuruna ilayya anga ki lo se yin bi ka so pe saka latika ummuka la bi gbolohun ti la ba fi mo piti e pa o ma se fun e o ke te wa wo mi bayi oni kile da wo mi bayi o faja'alu yadribuna bi aidihim ala afkhadhihim olu wari won ti won fi owo gba itan won pe mo soro dake ori irun lo wa olorin won ti won se be e gbo oni ra'aytuhum yusmituni falamma ra'aytuhum yusmituni sakattu oni ngba ti mo wa ri pe won fun mi ni sign pe ki n dake won fe ki n dake emi na ba dake falamma salla rasulullah sallallahu alaihi wasallam nigba ta nabi wa kinu tan ike olohun ko mo ba nabi oni fabi abi huwa wa ummi ma ra'aytu mu'alliman qablahu wala ba'dahu ahsana ta'liman minhu ah oni mo folohun mi bura o ah mi injin le awon larba ma so na ki se ko won fi ya won bura o so o ja lenu lo fi ko ye pe o fi ya ti baba e bura nbe yen ehn oni ohun ori akoni leko kan boya si waju anabi o abi leyin anabi o to le koni leko daada to to annabi sallallahu alaihi wasallam ngba tan kirun tan wallahi ma qaharani ola annabi o ti ko jagbe mo mi ko se ko je gaba lori mi ko ba mi soro ba kan wala daraba ni ko sinna mi
ولا شتمني كسبومي قال إن هذه الصلاة لا يصلح فيها شيء من كلام الناس أنا بيكون صوفي مجهل جهل نكها إنه تانكي أروك وداكي يوما صرّم به أرو لسان برضو تونو بما إنما هي التسبيح والتكبير والتهليل وقراءة القرآن قني تانكو إنه نانك كشاف ما فلهم كشى الله قال كان يلون كا القرآن أو كما قال رسول الله صلى الله عليه وسلم بكان بعد النبي جاشي ويمه كنت يا رسول الله o je wa lo bi to n lo gangan o ibi ta won iruju ye pe ton gbe wole la fe lo be o wa ni wo jise olohun wa inna minna rijalan wa oni ya rasulullah inni hadithu ahadin bil jahiliya ko ja al islam oni islam ti de bayi gba ton wa ton mi se kini ton se ese awon baba awon awon ti gba islam oni minna rijalan yatuna al kuhan oni nbe nu awon ti won mo lo ri ba won alagbigba qala fala ta'tihim anabi mo lo ba won ti e o qala wa minna rijalu yatatayyaru la won kan wa te pe eye ni won mo nlo te yen ba ti fola po otun oni nto mi to ba wo to ba fola po si oni nto mi anabi ni zalika shay'un yajiduna fi sudurihim fala yasuddannahum qultu wa minna rijalu yakhutun oni mo awon yen kan padan la san son to wu won ni o in to wa lokan won na na wule so fa awon eyan o awon ni won mo ma se control eyan yen o wa tun da minna rijalun yakhutun olun be nu awon na ti mo fowo fala kale ti mo fala a mo ti ko so nta bi se ko so anything o ni kana nabiyyu min al anbiya yakhutu anabi wan anabi kan na awon anabi olohun o ohun na mo fala faman wafaqo misla khatihi fadhaka ani o ba wa se ko nge ru ila ti anabi yen fa ila yen nani wa ba'dhu an-nas yaqulun afa wa ni awon apa kan nu awon eyan yaqulun wa ma so pe innahu dalilun ala jawazi at-tanjim bi rasmi al-khututi ala ar-raml fa arju ar-radda o ti ko hadith yen tan o wa fe bere lowo awon afa re pe apa kan nu awon eyan so pe eri ni hadith yi eri ni bi ta anabi so pe enikan mo fa la yen o le ri ni lori pe o toka lo mo ba won aworawo awon afa baba lawo ta ka won nu wa teye pe fun wa kan lele yepe ile yepe 16 kale bi baba lawo na tin le ile fa 16 ti o si kankan to fi yato oni farju rodda oni mo fe ke da mi lohun kila awon afa wa fi da lohun won alhamdulillah adupe folon ad-dalbu bir-raml wad-di'a'u anna dhalika min alamati ma'rifati al-ghaib huwa min fi'li al-kuhan e gboro won ka ma lu yepe ka ma te yepe mo fowo te yepe ka si ma papi mo ra pe iyepe ti te yen o ninu awon apere ta fi mo kokko ni tori pe won na to lo gbera bawo ni tin te yepe in to lo bi won na lo bere nti o sele to mo ni e gbo o lo bere ni inu si awon alagbegba si ni awon baba alawo ni mo se nti baba alawo nse o yato si nta afa ti te yepe na nse awon afa wa ti ba wa yanju mbi mudiru wa digi ni salaye e alladhina yaquluna amwalan nas bil batil awon baba lawo ti won ma je owo awon eyan lona ito lona baje wa yufsiduna adiyanahum wa adiyanan nas ma'hum ti won si ti bi won te yepe fun won yi won ba isin won je won si ba si awon ti won tun tele won na esin ti won ti baje already won tun be si awon ti won wa te yepe lodo won je wal hadithu alladhi dhakarahu al akhu sa'ilu wal hadithu ti anti wa bere bere yi to na so npa yi hadisi to ko ti yen o wa hadithun sahih to ni qurani na tenuma hadisi yen se wi lo to hadisi yen lese nle bila shakkin ko si yemeji nbe lakinnahu la yadullu bi halin hadisi yen o ti e wa toka gbon in any way in any manner ala sihati ma yad'ihi al-kuhanu lori pe n ta won baba lawo awon afa te ye pe awon baba lawo ni jalabi ko support aburu ti won se o لان خط ذاك النبي عليه السلام على الرمل تريك انت يا نبي ينفع سوري يبيتي كان ايه من ايات الله امي كان لو جه انو اوان امي اولون بولون تي فان النبي صلى الله عليه وسلم لامي تي كان نبي ني ولون فمي لاون كمانو كان تو فاني كان سي واجو مي كا واري ني كان كو نو سو بي ان تريك بقى النبي نا النبي نا نشي اون نا فما شي abi tori pa nabi ni yawo ju merin lo o na fe ni ju lo abese je leyin kini yi e kan wa lo wa fi kan ibi ro kan sasi iro na de ni e gbo tori pe won ni kini o inta nabi yen fa kalenti e o ami kan ni ninu awon ami olohun awon ta ba n tele wa ma mo gbe wa bayi
keyin nu wa lo gbe tin wa to fi support yepe e gbo alamahu allahu ta'ala iyahu olohun lo fi ton fa sori yepe yen olohun lo fi ma li yakuna dilalatan ala ma yuhi allahu ta'ala lahu bihi ko le ba ma je ri itosona lori nto olohun fe baso gege bi annabi wa ma yuallimu iyahu atin to olohun fe fi ko thumma inna nabiyyana sallallahu alayhi wa sallam e tun wa gbo si waju o annabi ti wa o ki ato olohun ko ma ba o qad allaqa amra al-khatti ala ar-ramli ala mustahilin annabi ti wa so ima wa teyepe bi annabi yen o ti sopo pelu kini o pelu pe nti o possible ko se se iwo le tebi ti e tori pe wo isa annabi olohun iwo le tebi ti e tori pe olohun o fi yen bawo soro iwo le tebi ti e tori pe ohun o ma fi wa mo kokon in tolohun oba le ki ola ni o ma fi se ni fi se egbo wa wa mu wa faqatul khatti bi khati zaaka an-nabi alayhi salam ani pa nabi ti so pe ko ni ko le possible tori pe ko writing ti e na abi ti wo na ba fa sori yepe ko wa dota nabi yen oni ba wo lo se le possible wa anna limudda'in an yusaddiqahu al-muwahhiduna ba wo ni o se wa je a se wa re nikan eni ko wa pa pe mo ra po hun wa te ba nabi yen se nte abo fe ba wa fi gojo ola ka won ti won wa la won ni tauhid awon ti won pe la ilaha illallah ki won wa gbagbo pe n tori yen lo to ni n to n te yen be lori abo wa nu islam idha za'ama anna khattahu ala ar-ramli ayatun min allah teni tin te ye pe na baba la wa fa iwe to ni se no to jalabi ta wa lo wo awon profile ta ri pa fo ni ye pe ni o fe di o fe wo n ta nabi mu wa ko fi defend ye bo ti e subhanallah tori pe n tan pariwo ni pe he rukia nja kan ni pelu jalabi eyin fe wo n ta wa nse ka le gba ti yin ani ko gba ta nabi lo fi sori re toro baba wa la n koti ni e gbo afa wa ni ko se se na ni aw anna khattahu muwafiqun li khatti dhaka an-nabi aba wa la ari baba la wo ate ataso mo du gbadie kan to pere la fo n jalabi se ti o wa so fun wa pe iyepe to hun teyen se asikafu aleika bayala jama ati gbogbo e khutuba ara jana siru dai li gbogbo ko te so yen ngo le ti ri kale pe ba nabi yen na se so ko ti enu nti o le ma nabi mo tawon sabi o mo alujanu bu wo ni dalaka yin la mu to be so yin do lori bu papapa afawa ni wasatajidu fi ma yati jumlatan min kalam ahli alilm tawdihan li ma'nahu wa bayanan li butlan kalam man za'amahu hujjatan lil kuhan woni kini o a wa tun ma won oro kan wa nisin ba ti jo ngbo yi na la mo gbo bo e farabalẹ pelu mi a wa ri na won oro awon afo ni mimo ti o mo salaye lekun rere ti o mo fo si wewe ashiri iro ti won pe mara won tawon baba alawo yi nfi epe se qala al ustadhu abdul majid al musha'abi afa wa agbayi wa faqullah woni wastadalla arbabu hadhihi sinaati ala jawazi wasihati sina'atihim wala won ti won teye pe awon baba alawo awon elendilogun yi o awon na n fi eri won meri wa lori ise buru ti won se yi biqauli nabi sallallahu alaihi wasallam awon na hadith yen la won gbara le kanabi ni kana nabiyun hadith ta ti ka si waju yen qalu awon afu awon ye pe awon na won so pe in ilma ramli thabata an idris alayhi salam fa huwa al muallim al awwal woni imo ka teye pe se wa la won ri awon re ri e lodo anabi idris olohun ba wa ke won o iki olohun ko mo ba nabi wa o won na lo lu ko akoko wa kana ilmu ramli min mu'jizatihi a ri pa fu ni yepe no mo so pe anabi idris ko te yepe mu'jiza to olohun fun ni e se mu'jiza yen olohun fun won na wa fo ni roi wa hadha dalilun e mo gbo won lo ro ta won afo ni yepe na mo so yi o e ri ni yadullu ala butlan hadha al-ilm tun na tin joye wa pe iro ni mo yepe ti won so yen o wa la tahrimi hadhihi sina'ati ati pe iru ise bu ti won se ti won te yepe ton fi yepe sere lai sopo nu omode yi awon mo kekeke ti won sere yepe won ni ewo ni o so eri yen gan so fun pe ewo ni wa la yadullu ala ibahatiha mutlaqan hadith yi o so pe e ti wa mo wa te yepe lo o ti tun yin le o haythu innal ulama ha bayyanu ma'na hadha al-ilm in bi to ye pe kini o àwọn afa ṣàlàyé ìtumọ ìmọ yẹpẹ yìí wàbí tìdọhìn máàná tẹtẹdìhù dìláàlà wọn ní ká sì gbọ gbọtùmọ yé tá a bá ti kọkọ gbọtùmọ àdìsí yé òun náà láàfin gbọtùmọ afẹlòfẹ rí yé kọlá ìkọtọ bí yorùhìmọ ọlọhùn bá àdàsá ìdíhàdàl hadith afa wa gbà fún onímọ afa wa ìkọtọ bí ọlọmọba wa kẹwọn
nigba ta won na mu hadith yi wa ta won fe se tali won fe comment lori e won ni yahtamilu an yakuna ma'na ma an yakuna ma'nahu azjiru anhu won in to suma ni pe in to se se ni pe ituma hadith yen won na ni azjiru anhu bo ya nabi fi jagbe mo wa pe e ma debe iz kana man ba'dahu la yuwafiqu khattahu nigba to je pe en to ba wa leyin anabi idrisu taitin te o le ba ti e mu laye koda won afa jo pe idrisu gan boya ohun lo saju anabi nuwa ni o boya anabi nuwa lo saju e ni o thousands of years lo wa laarin won ata anabi bawo na se wa so ton fi mo yi pe ru yepe to te ni e ewu distance odun to wa laarin won ata na koda laarin won ati ibrahim gan to je baba wa bata anabi lolohun won ni afa ni a in ta tu si yen fe tin to se se ni pe anabi fi jagbe ni nigba ta anabi mo pe ewule le se bi ka mo kan ni a ohun lohun bi baba ohun keni gan ni o okay ati gbo ati gbo yin o tumo si pe ohun lo bi lo to mo yin mi ohun si lo towo bo na towo bo ton so yen won gbe lego ni won ni o lo towo bo to ba ti le towo bo lo towo bo won mo pe ko ni le towo bo to ba ti wa divi ese won lo e mo wa se bi eni ponu ogbon yin o wa pada wa lo so kale se kule ago oro awon afa la nko ti ma afa re kan to lese nlenu esin to tun ten tun yen to loru eri bu ten lo yen ma afa kan wa to lo be eja mo babo o wa ni kini o awon afa ni wala yanalu khatahu min as-sawab tori pe kini enikan kan oni lo lohun fe teye pe ko wa lo bo siru nta nabi yen te li anna dhalika inma kana ayatan li dhalika an-nabi tori pe iyepe ti anabi yen te o ami tolorun fohun niyan te mo se fa gbugbu awon anabi olorun lami anabi wa soli o apada kun mi jade lati nu apata falaysa liman ba'dahu an yata'atahu tam'an fi laylihi a godo re nikan to ba wa leyin anabi yen ko ti olorun fe sumo be siwaju ka to wa lo fe soju kokoro pe ohun na fe tebe oro ta so yi arinu ma'alimus sunan mujallad elekeji page 374 abambe volume 2 kila awon afa wa agba na tu afa wo loke mimo afa aladisi agba wani qala an-nawawi rahimahullahu ta'ala afa wa an-nawawi olorun ba wa ke won won ikhtalafa al-ulama fi ma'nahu awon afa soro toto lori itumo oro yen was-sahihu ami to ni le ju ti won na ba ngbo sahih eyi to ni le to lalafia anna ma'nahu ko itumo re ni pe man wa fa khotohu fa huwa mubahun lahu eni to ba le te ba nabi yen se te o to si da loju pe nta nabi yen fi se lohun na fi nse o to si fe claim fun ako na ti da nabi olohun nta to wa ti da nabi olohun o ti de to fun na walakin la tariqa lana ila al-ilm al-yaqini bil muwafaqa abo ko si mo la fe gbegba bawo la se fe se ta fi so pe o da wa loju tan yan yan amo daju mo la mo yi pe nta te ila nabi idrisu te aba na fi wo pe ah omo pupa ni o fe omo april ni o fe amo rin ajo yi o mo gba ise yi o ah are kan bo o enikan fe ku nu ebi yin o se nta nabi e bi se ni fala yuba afa na wa wi ni pe ko to e ma afa yin jade e da ko awon afa yin tan se yin lona fun wa wal maqsud afa ni nta agba lero ni pe annahu haramun pe yepe ti te o haram ni o li annahu la yubahu illa bi yaqinil muwafaqa tori pe imo yin o ni ma je to afiga to ba to da wa loju pe nta nabi yen te lante wa laysa lana yaqinun biha asima ma daju re wa inna ma qala an-nabi sallallahu alayhi wa sallam anabi ka so pe faman wafaqa khatahu fadhaka wa lam yakul o fe ko wa le ko kan bi ejo wallahi awon afa won jamba mo na ke ba nabi na o ti jamba mo na to fun awon sahabe awon sahabe gbe fawon to tele won awon to tele won gbe fawon to tele won awon afa imamu mere ni gba lodo ti won be a wa re ni kankan la ko le won to ni yepe da a wa mo bi ti se tonu to ngba te pe to ba wa wo riru kuri awon se awon ajanu te ranse jala bi na ni won koko koko si yin lopolo okay ngba te pe yepe la nabi yen te nbo lo wo eyo 19 nbo lo hun na ti wa to fi wa je pe kankan na ni oru gbogbo ti won fe 19 sele yin na fi yepe se gbogbo bi le yen se ri na ni ti yepe ri eji o gbe 2222 be na lo se wa ninu yepe be lo se wa lodo baba lawo subhanallah e wan ki je ke fe ri ma nabi olohun wallahi eni jere bo eja mo boro yi lo won ni kini o won ni anabi nbo na dena won ni walam yakul anabi kan so pe enti ti e ba ti ba mu na ko na te walam yakul won la anabi so pe huwa haramun anabi so pe haram ni e wo ba anabi se anabi lu eko pelu anabi to saaju re anabi kun ka gba ko so fun sabe yen pe haram ni iye pe ti te yen na
ana bi wa lo eko sallallahu alaihi wasallam ti wo mo ki na godo mo lo pelawo afari ole huwa haramun bi ghairi ta'likin ala al muwafaqo ana bi o so pe kini o ana bi o so pe haram ni ko de chopo soro si waju lori pe o ba mu ko ba mu li alla yatawahamu li alla yatawahamu li alla yatawahama mutawahimun kene kan ti fe ma ruruku ko mo ma wa lo ruruku pe ان هذا النهي يدخل فيه ذاك النبي الذي كان يخط يقول تا النبي باتي لسو بي حرام ني يبيين او سو اني مي وا لي مو رو كو بي ايه سو يان ني بي النبي اولون نا او نا سي حرام ني يان اكن لي بي تا بي النبي با سو بي لو تو اكن ري ني نا تو تو تا النبي نا لورن سبحان الله سا جاجي ندا وان فان سو مي ولا النبي او سو فوكن ني بي حرام ني سو توري بي كي لو مي نا تو فيرو رو كو رو ko ma lo ro yi pe eh so in to tumo si ni pe anabi idrisu na haram lo se eh boye fa hafadha an-nabiy sallallahu alaihi wasallam ala hurimati dhaka an-nabiy anabi wa ri pe ohun ya so yi o so yi wo ati apele anabi yen ma bayani al-hukmi fi haqqina anabi si salaye idajo re ni ibi iwo tawa muslimi idajo ta anabi yen niyan ohun le teye pe nigba ti won sharia ti won niyan o se pe sharia ni awon ojo awon anabi awon bani israila ta won ba ti ton ba ti se won para won ni nti won fi tun ba niyan ke ti won nu lo fe lo mu sharia ta won yen na to ba ti dese ko pare won ye se to ti dale ni ojo anabi musa aktulu anfusakum ti qur'ani so fun wa awon bani israila ti won ba to ti to ba kan si won nibi kan nibi ara won boya tan ni boya bi kan ni won fi okuta gobe te bi o fi yo ke ti won nu lo mo tele sharia yen koni tori bo sa fe tele anabi kan ni o fe tele anabi olorun anabi ti salaye idaju eleyi anabi fini man ataka inan au arrafan kina n fi yepe se e fe fi mo kokko anabi len to ba ti lo ba won ti dike firi itumo re ni gege ma bayani al hukmi fi haqqina wal ma'na awon afani itumo ni pe an zalika an nabiyya la mani'a fi haqqihi wala anabi olorun to hun te yepe yen o boya disu na ni o pe ko si to stop ti e ko ise iwo lodo ti e ni bi sharia ti e wa kadha law alimtum muwafaqatahu be na ni pe ko ni de wo fe yan fun ni ye pe na ta pe nteyin na nte le wa bura fun wa ke bura pe ibinu olorun ti o ni won lai lai ori ibu ti o ni ku lori yin lai lai iya te ni bombe lai lai ofo gbere ko ma ba yin ta pe ron le ba pa lo ma nabi yen pe yin tin tele yin na nte wa kadha law alimtum muwafaqatahu be na nte ba mo yi pe nte nte yen bo si looto walakin la ilma lakum biha nbo le ti e ti feri ko bo si wa qala al qadi iyad afa wa gba o da afa mi lo eni o e ti wa afa yo kan la fe ke wa ko ti fun wa te ni o wa ba gbe jade ni life e mo wa ka nbi al mukhtar un anna man wafaqa khatahu eni ti in to na ba te yen pe to ba ti ba ti anabi yen mu fadhaka alladhi yajiduna isabatahu fi ma yaqul la annahu abaha dhalika li fa'ilihi ki se pa nabi fi yen o fi so de to fe ntin te ye pe qala afa wa qadi iyad woni wa yahtamilu anna hadha nusikha fi shari'ina e to suma duna ni pe eleyi o ti te ye pe yen o won ti pare nu sharia ti wa summa qala an-nawawi afa an-nawawi to so pe fa hasala mimma jumu'i kalami al-ulama fihi o wa pada wa nta wa pa awon apalupo awon afa oro ton fenu ko si ni pari eyin le mu tin wa fun wa alittifaqu ala an-nahyi anhu al-an gbogbo awon afu oni mimo awon afu lori ire ti won ise lebo ti won ise baba alawo to fe gberuju wole to fe bata awon eyan je nti awon afa esin fenu ko si ni pe ewo ni o to ba lo wo sharihun nawawi ton fi se sharu so yi muslim lowo volume 5 ko se kini o ko wo pe 23 o ba nbe وراما فاني وقال ابن خلدون عفا واغباناتني ليس في الحديث دليل على مشروعيه خط الرمل وني حديث يان او سري نبه كو يما تيهเป او كما يزعمه بعض من لا تحصيل لدي كده با سي را وان كان تي وان تي مو وان كون سي بي اوان تي وان ادا كان مو تي وان باپي مرا رو بي ادي اري لاديس يان جه لان معنى الحديث توري بي توما حديث يان ني بي كان نبي يخط anabi olohun yen o falakale faya tihi alwahyu inda zalika alkhatt nibi to tin falakale yen na ni wa yo ti wa deba se wa yin deba wona afa teye pe abaludan lo lo
tori gbo sheikh wa mudiru ajigi ni salaye fun wa awon ko alujan lo te mo pe ke to bere si teye pe wala istihalata an yakuna dhalika adatan li ba'd al anbiya a le so pe iwo ni ko gboro je wa loju o le je pe ami tolorun fun ni yen awon anabi olorun onikaluku ni ti e eh ai fa huwa sahih bon wa fa khotto en ti ti e ba ti ba mu ona lo lalafia hmm so eleyi oni fa huwa sahih من بين الخط بما عضده من الوحي لذلك النبي الذي عادته ان ياتيه الوحي عند الخط ايشي سي النبي يان امي تولون فون ني بي وا يو ما سوكاله فون تو با تي فالايه كاله واما اذا اخذ ذلك من الخط مجردا من غير موافقه من غير موافقه وحي فلا كوا لا في مولا يان او ابي كوا انا لا في تبي لا شي با دا النبي اولون تي غبا واي وني كو لو oro yi abanu muqaddima afa ibn khaldun abanu page 112 etujani siwaju wa qala ibn hajar al-haytami rahimahullah afa wa agba awon na tun ni kini o ta'allum ar-ramli wa ta'limuhu haramun shadid at-tahrim woni ma lo ko yepe abi ma ko awon yan yepe ewo ni le ewo ta kan pa mo papa wa kadha fi'luhu ba na ni ma fi shishashe ewo ni لما فيه من ابهام العوام ان فاعله يشارك الله في غيبه ni nto joma fi joloju awon eyan ti won desimo npe en tin ba won teye pe yen o ohun na nbo lohun kegbe ni bi mo kokko ni wa mustasaru bi ma'rifatihi atida ko lohun nikan lo claim e ko nikan lohun mo wal hadithu al madhkuru fi muslimi hadithi ta ti wa nu oro afawa muslimi nu hadithi yo yajibu an yuhalla ala ma yutabiqu al qur'an oran yan ni ka kokko gbe lori n to ba ti ba qur'an mu wa mattafaqu alayhi ijma'u ahli sunna ati ta won afa panu pa won afu ni sunna won afesi ti won ba panu po le lori wa dhalika bi an yuhmal ala al inkar una ni pe a gbe iteye pe sori pe a kori re eh lal ikhbar ki se pa nabi fin so fun pe o ma se o anabi n se inkaru e ni pe o possible ko se ba nabi yan se gaga bu o se le se ru mu ji satan nabi wa yi sa se ti won o le joku dide to le laju afoju be na lo ni possible ko teru ye peyen bi won o se le lo ki olumo ko wa pe ra kun mi jade nbe pe lomo leyin be na lo se le se me bi won o se le tori pe gbolagbawa abo mo nkan ko dada o mo rin ko dada ko wa ko ru qur'ani o le ko so ami awon anabi olorun niyan ki lo daruma yin lowo eyin baba lawo yi ke sasa be jala bi tan ko lowo ebo nu esin olorun bi ايبو افاني لان الحديث خرج جوابا على سؤال من اعتقد علم الخط وان تو ديبي حديث يان او جاده وا غاغي بي داون لوري بيري ان تو لين يو كان ايمو يپي على ما اعتقدت العرب لوري انت وان لاربا نا ديد جاده اوكان ري بي ان تي وان تيان ري نكان لوتو فكان جوابه صلى الله عليه وسلم ستا النبي وا فو lori iyen ni pe bi anna dhalika min khawasi ulumil anbiya eno ti beyen bi anna dhalika min khawasi ulumil anbiya ibi ti modere o won to di pe iye pe to nteyen o min khawasi ulumil anbiya ninu awon adamo imo awon anabi olorun ni bi ma yaqtadi al inkaru ala man yashtabihu bi min an nas to di pe kini iyen na n tin da wa loju pe elomi o le se be ati se ni ati korira pe kelomi oriru be se idhi huwa min khususiyatihim iru awon iru awon mujiza be ninu awon aisha adama awon anabi olorun ni ogbo wa mujizatihi adallati ala nubuwa atawon amise yanu to da lori pa anabi olorun lele iloto fa huwa kalamun dhahiruhu al khabaru wal muradu bihi al inkaru won ni oro yen o ta ba ni ka wo ni ta o da je bi pa nabi n fun wa ni roni anabi n soro generally ni amo n ta nabi gba lero nbe ni pe kini ni o le possible o e mo lo te o wa mithluhu fil qur'ani was sunnati kathirun eh so awon iru n to jo be na po nu qur'ani ati hadithi mo jo daru me lowo na aw yuhmalu ala annahu e mo binu pe kini yen pa fe wu salaye e ele nu mo aje challenge pe gbogbo eyin te ni yepe nbe emu ta emu oro ta won afa na so lori adifi yen wa tori pe okun si e leri ta pe imole fe polowo lo to o te fe ti se pe baba lawo ni lo to
tori gbogbo e na lawon afa ati kotira hadith yo lalaye waya qur'an bi qur'an ni na se lalaye e ma afa re kan to tu si bi te tu si yen aw yuhmalu ala annahu abikati egbe lori pe anabi o alaqal halla bil muwafaqa anabi ni kini o anabi so ki iye ko je ko je to ninu esin anabi ti so pon mo ko ba ta anabi yen mu bi khati zalika anabi wa huwa ghayru waqi'atin fi dhanni al fa'il ko da ntin te pe gan mo pe ohun ori tabi ta anabi yen anabi yen o fi wo kadara ile an ile ye pe anabi yen se 16 anabi yen o mo ntin je ko mo ntin je asikafu ko mo ntin je jimawu ko mo ntin je bayala ko mo ntin je diogbe izla dalila alaiha illa bi khabarin ma'sum ko seri fun yepe tite ti o jeri ta ri pe le clear ti o ti eni lo ma nabi kankan tori pe anabi wa ti to fun wa leri ta la nabi te fun ri ka wa la nabi wa afara mo ni ko ba te fa won sahabi awon sahabi o ba te fa won ta bi yin eh la dalila alaiha ko seri lori e illa bi khabarin ma'sum afi kari iroyin kan abi kari hadith kan ti o pe olohun ti ba so hadith yen ti o ni si daru daru nbe tun ni sida ruda ko nbe wa zalika lam yujad a de riru yen fabaqa annahyu ala halihi eh so aye pe kini o iko tolorun ta nabi ni e ma de be yen o si do sibe ni li anna wa alaqa al halla bi shartin anabi o so ka ikiye pe o wa nu esin kiye pe o jeto o so po mo ma je mu wa lam yuda de riri ma je mu yen wa hadha aula min al awwal an yuhmal ala annahu arada fa ma wafaqa qatahu yajidu isbatahu eje sare lo sale die ka tun gbo kila wa fa mi na so wa amara bi nahi wa tahlil wa tahri wa inadhi yalzam musawatuhu lahu fi an-nubuwah wala to ba n claim po na fe te yepe abi o mo mo koko o fe mo ba nabi yen ke gbe nbi ja nabi re ni falamma batala hamluhu lahu ala dhahirihi lazima ta'wiluhu won ta ba ti wala fe gbe lori ẹgbẹ badisi yẹn ba se wa kinikan ofe boro je ni ẹja wa wo lati bi pada tori pe kini o annallaha wa ulima annallaha ta'ala khassa dhalika an-nabiyya alayhi salam bil khatti ibi hadisi na lati wa gbo yi pe olohun sha nabi yen lesa pelu ko won mo fala si yepe wa ja'alahu alamatan lima ya'muruhu bihi wa yan'ahu anhu o si fi se ami fohun lati le fi mo pe kilo olohun pa won lase ko won se kilo olohun ni ko won ma se ise wo lohun fe je fa won ojo won ama ja'ala li nuhi alayhi salam min fawli tanur alamatal ghark li qaumihi ngba to olohun ni kino se yo lati bi o fun brandy o ma je apere pe asiko ati teri asiko ati bomi lo awon ojo anabi nuhu to wa faqdil hut alamatal li musa ati pe ke ja o sonu laarin odo ko de apere fa anabi wa musa ala liqa al khidr alayhi salam lati le pade khidr gbogbo eleyin benu suratul kaf pe bi taja yen ba ti sonu ibe na ni o ti pade khidr wa ma fi suratul fath itun benu suratul fath na nu qur'ani alamatan lin nabiyina sallallahu alayhi wa sallam la huduri ajali uno ma je ri yo ma je ami pe asiko ojo ko anabi na ti suno al fatawa al hadithiyya inu tira to ti ba niyan lo wo page 117 ati 118 afawani fatabayyana min kalami aulai ulama ehe o ti wa clear si wa o nbi oru awon afa ta ko ti anna al haditha yadullu ala tahrim al amal bi ilmi al khatti fa hadith ye o nda lori pe ewo ni ko ma fi yepe sise si la ala jawazihi ki se pa disi yen fun eleto o kama yadullu ala butlan tariqati an nas fi ilmi al raml e bi ti inshallah ye fun wa pe iro la won ti won te yepe npa o afasadiha ati pa buru ni bembe o ibaje ni o وذلك لان الاهبات في هذا العلم معلقه بشرط لا يتحقق وان توري بي كيني اون تو لي سو يما يپيه ده تو وان تي سو پو مو ما جه مو تو لي ايفا اچيف لاي لاي بي كاني كو سو فون وا پي تو با تي لي بي لاتي كوكو او سي كو بي لا تو كي سيله كو تو فو سوكي پادا ما فو اني 50 مليون نيرا بو تي وو كو وين اوني يي تو بو تي وو كو ساندي تو لتي اني يي ari pe ko le se mo je mu to fi sibe yen na ni o ni je ori 50 million yen gba a je ke mo je mu pe nta afo oni ye pe nta yen o le bata nabi yen lo gege bi won no o ti le mu rakun mi jade to mun to mo leyin ninu apata gege bi won no o ti le mu igi ko fi na odo okun kokun wa gbe ko gba be koja gege bi won no o ti le laju afoju bi yin sa ti se be gele lo le teru ye pe ta nabi yen te tori pe mu disa ti eniyan
فادى ذلك الى عدم الاباحه نبا تو تي لري يان سي او اون سو فون وا بي كو بوسيبل ناني فان ذلك النبي لو خط مخصوص ليس كخط او لا فريبا النبي تان سو يان او اون تي ني رو لا تا شالنجا بيلو اي كي سي رو لا بو تا وان افو اوان افا بابا لاو او تاسو موجو غبا دي ان تا او او حاو الله الي ọlọrun lo fi se wa yi fun wa wa muayyadun bil wahyi annabi ta kun lowo pelu wa yi pelu mi si latodo ọlọrun ni fi ma yadhkuruhu min al maghibat ibn tin dal ko fa won ninu awon kan koko awon kan to pamo wala sabila ila al ilmi bi wa fa qati dhalika al khatti ko si ba ti fe mo ru n to te ti ti afo ni yepe no ba mu lan al muwafaqata taqtadi al ilma bi tori pe in to fi mo ko ba mu na ni pe ko mo ru n to na se والعلم يكون باحد الطريقين كوسي لو ما نون تا النبي يان سي او انا ميجي ني او با وا انتي دي سو غانغان سي لو نسي اكوكو نبه اوكي الاول اجن سكويرز اوكي ديس نعم احدوما اكوكو نونا تو لي فان بي ايمو ني كيني بي كيني سي ريري النص الصريح الصريح في بيان كيفيه هذا العلم ariyeri nasi ti o wa direct ti o si lese nle ta nabi go ti salaye pe eh ko tu anabi yen wa re yo wa salaye turu pa nabi oni da ken bi o to anabi oni ri baje ko fowo bo kapo ba wa nbe ni anabi o mo salaye e fa won anabi yen yo salaye fun sa be to wa beere yen e si beru atubo tan yan fa so ninu yi so e so fun wa ibo le ti ri nasu to nso ru yepe ta nabi yen te ibo lo ti jemen di logun ibo le ti roruko e ti lawo le ti ka anabi wo lo so tori pe ana hadith anabi le fin seri anabi na lo si leto ko salaye e wa mu ta anabi ti salaye wa eyan alaburu yi e lo mu nkan lodo awon keferi imo alujanu e wa nweri won le nti ojogun kogun itakitan ni o mo pa elekeju na na ta fi mo pa kini o lo nnu esin imo lele ile oto النقل المتواتر من زمن ذلك النبي الى زمن النبي صلى الله عليه وسلم ولا ني بي كاري اوان كان تي او ما تي او بي يو باپو يو پو دي بي بي اني لي جايان لاتايا النبي يي تو في دي تو في دايا النبي تو ما شاء الله يي تو ما شاء الله يي تا في واري بي ا يپن بن بن لوتو با النبي سي تي يپن لي لوتو ان تو في يپن ري سي لوتو ري ني يپن ري 16 ني اوان روكو تي ان بي ري وكيل الامرين منتفين ikakan mejeje na ni o possible ko sele fadalla dhalika ala butlan ma alayhi an-nas min al-khati ala ar-ramli ilayna allah do baba wan solo niyan rahimahullah shizulul yana nin dawa on je o dawa loju pe iro 19 te ye pe npa o wayambagi an ya alama fi hadha al-maqami anna al-anbiya'a la yad'una ilma al-ghaibi woni ilayna nu ma joma yewa npe ni ntawon afa oni ye pe nso yi in tawon afu ni ye pe npe mara won yi o iro ni won pa o ima ye pe ko yi se mo ta fi mo mo kokko o bakan na awon anabi olohun na o so pa won mo kokko o wala yukhbiruna an-nasa annahum ya'lamuna al-ghaiba pa won na bakan na awon afa awon anabi olohun won mo so fa won yen pa won mo kokko lo to o wama akhbaru an-nasa bihi min al-ghaibi in tawon na ba won so fa won yen pa kokko inna ma huwa min iha illahi ilayhim fala yunsibunahu ila anfusihim in tawon anabi ba nso jade to je nkan kokko won ma so po lohun lo ni so fun yin ni won ni lagbara won lo de be safo ni ye pe se nso fa won yen pe olohun ni so fun e pe kaliko le mo ru ori ibu to fe se waju olohun ko paro mo lohun cha nabi ngba to nte ye pe ti e tun jise fa won eyan se nso latenu ti e ni abo so po lohun ni ko won so be كما قال تعالى كيف النبي صلى الله عليه وسلم عالم الغيب فلا يظهر على غيب احدا الا من ارتضى من رسوله وني قران ان تو في بنا شري جلبي او في شري كافو ما كوكو او تو اي انت كوتو لان الغيب مما اختص الله بعلمه كما كوكو لو ني كان لو في شار لسا فلا يدعي احد لنفسه ان كان غورو بي ما راري الا كان مدعيا لبعض خصائص الربوبيه ان تو بالو ما كوكو افي بو نان تي نبي كان نينو اوان ايكان تا في ما كوكو لون لني وهذا ما يفعله ارباب هذه الصناعه انت وانت وانت يبن شري وان لا وان مكوكو ني فظهر بهذا دجل هؤلاء في دعوى ان هذا النبي الكريم معلم لهم الينا نو ما فيان سوا بي اوان بس جايو ني بي نتي وان بي مرا وان با النبي ادريس ني اولوكو اوان لوكو اوان يبه او يرو ني وان با
a ba oro yi bi mo se ko ti e mi mama ma ka lasan mo nsu e fun yin tori eyin ti eyin no ru pe mo kewu awon kewu je ko je kokan te mo fi so awon eyan nu eyin na e wa ka jade fun wa bayi ibi to fi jeri fun yin e mo ru afa eyo kan wa to fi jeri e pe e mo te a ba oro yi ni bi atanjim wal munajjimuna wa hukmu zalika fil islam iworawo atawon aworawo ati dajo re nu islam page 321 afa le bambe idan tele ba wa clear si wa ta to ba ti ye wa be wi pe ni o si ntin je ye pe nbe o si ntin jajala bi oni qur'an oni ruju yi won ni ko ye kan mo pe lo ni qur'an to lo ni ruju ni e o tele qur'an ohun nigbati wo mo meri wa fun wa I won so fun wa wi pe jala bi wa nbe ona wa lo fi wa nbe hadisi wo abaya qur'an wo lo fe mu wa je tan tun tu kuju lo I won so fun wa pe iyepe tite yen ko sinu dalabi eyin na mo pe ta ba engage yin wallahi fun ra yin le mo yin bo mo ra yin lese oni qur'an ni iyepe tite o sinu dalabi o ni ron ni eyin na mo ntan se 90% awon oni dalabi hanran to mu dalabi se o te pe dalabi ni won se 90% won lo mo do mo nkan ti fin ba won yan wo eyi ti o lo yepe yo mo lo ending logun eyi ti o lo endin logun baba lawo yo mo lo qur'an yo fi kisa ni e eyi ti o lo yo mo lo tesuba eyi ti o lo yo mo lo mi eyi ti o lo yo mo lo yo mo lo mo yo ti lo lo awon agbara lujanu kan to ba kan ti nwo yin ba yo si mo soro ki wa ni ruju te fe gbe wole tori tolohun iwo ni yepe osinu jalabi amo o re ri fun pa nabi ni e se ori pa labosi ni wa so nti jalabi entail o engage afa wa labuda yen amo network o je ka afa wa yen ori run daada wa ma wa da wa lohun ni se o ti lo le se debate nti e o ti e to be iwo gege bi tani iwo ti lo ni le se debate ka mo so ko mo fun wa lesi awo wa lasiko to fi rare kan fun wa leri so saabe kan to se jalabi so gbolohun jalabi yen bo se din to wonu esin so so le awure o se olojugun ti kan wa gbada tin polowo o tun ti toro mi na so lendo meta to lo se nbe se ogun bese ni lo ni wa nbe yen yan fa si dake e ri pa danwo de wa so fun wa oni qurani o se ojugun o se so won do lo so won do loro se ni islam ni yen na wa talentin so yan do talentin so yan do loro bi o se allah e ko ti e fun wa tori pe awon ti won so re awon ni joba jalabi ti yan ba sinu jalabi e so fun wa etutu awon agba eyonu awon agba gbere aro bi iwe odo osole kini kan osole akikaka ti kan na to post eh e so fun wa e mo besin olohun je mo bo abinu olohun nbo ni rukia ti do jalabi rukia is jalabi se no to rukia ah o balukia ma re je o laya so olohun se wa bi kinan pe se u sege yo fi wa dun wa pe ru awon eleyi ti won so yan mayan manu esin te ba lo wo profile en facebook sheikh usemin ayu kini kan to pe re te ba lo wo o fi sheikh adam afa wa gba baba oloke mima eh o fi won se kini cover photo le fi awon kini yi won fi awon baba yi won fi redere won lara nbo le ti gbori ki se khadam ni o se ruki anu esin nbo le ti gbori ki se khadam mo polowo yepe polowo ose e wa pera yin lo baba lagege ko wa si nkan re tin jade lenu ju te fi nbese olohun je lo abi be ko olohun mo so wa nu mo si wa lona o ka wa ri pe nta wa so yi ni wa gbe oro kan lo awon afa wa lagbaye na awon afesin to na to adifi o yo mo so laba wa yo mo tun yo ba bismillah baqiya انه ثبت عن النبي صلى الله عليه وسلم انه لما ساله معاي بن الحكم وقصه معاي بن الحكم مشهوره جدا لما صلى خلف النبي صلى الله عليه وسلم قالوا لي ليه ما تدعى النبي صلى الله عليه وسلم ان بعد افا معاويه ما حكم طلب بي النبي ليري بيري اسيتي مون تو شله ان بعد تو كيرون لين النبي تين تو شله سي واجو تا كوكو كان تو شله فطس احدهم فقال ارحمك الله وقال لم يرد عليه ثم قال ما لك لا ترد لماذا قصة طويلة جدا حتى إن معاي بن الحكم يعني غضب عليهم يعني زجره الصحابة ونظروا إليه لكن النبي صلى الله عليه وسلم علمه بهدوء قال ما رأيت معلما خيرا من محمد صلى الله عليه وسلم والله ما شيخنا ناريتي بيستوري يا شيخ لو اني كنسي او شي رحمك الله سو كسن تو دا لون باتو كينو تو النبي النبي باسو با ينو ليلي باي لا سي نبي تو فاسو بو مو ري نكان تو مو يان كو لكو o je ni ere to to annabi sallallahu alaihi wasallam
هرني ولا كهرني ولا زجرني ولا زبرني وإنما قال هذه الصلاة لا يصلح فيها شيء من كلام ولا نبي جاغي وون كو بون كو سورو با جي بيلو كو نون انو يدون با نبي سي تريتي. الشاهد أنه في هذا الحديث أنه قال معاوية للنبي صلى الله عليه وسلم إن عندنا أناس يخطون فما انت فيلو انا ني بي ني اوو اكسالي حديث يي او اوكوني يبا سو فان نبي بي اون كان نودو وا او وا ما فالا وا ما تيهبي ترى يعني هذا الذي يفعلونه. فقال النبي صلى الله عليه وسلم كلا نبي في وادا لون نغا توكوني يان سون با اون تي وان تيهبي كان نبي من الانبياء يخط فمن وافق خطه خطه فنعم والا فلا. و علي بي يتو منان يان anabi kana anabi olo man tan pe nti ti e ba ti ba ti e mu ohun na ni enju wa ti ti ba mu a je pe won ti se halfu kan be ni pe illa fala tin to ba le te o ba ti le je ta anabi yen o ko si ye pe na ni mashhur an hadha anabi huwa idris alayhi salatu wassalam won en to fe ni le ju ta ran fa se gbun yen pe idris la anabi yen wa hadha qad yastadillu bihi man yara al nazar fi al khutut hadha wa hadha kalam la yasluh wọ́n lẹ́lù mí iná sí ma sọ yóò ma fi ṣẹ̀rí àwọn tí wọ́n tẹ̀yẹ̀ pẹ̀ wọ́n ẹ̀rí yẹ̀ ò lẹ́sẹ̀ ńlẹ̀ irọ́ ni o. nasu ahlul ilmi ala anna ma'na qawli an-nabi sallallahu alayhi wa sallam kana nabiyyan khut ya'min khilal al-khat ya'lam anna hadha wahyi min allah tabaaraka wa ta'ala wọ́n ní kí yẹ iṣẹ́ rí fẹ́ tí ń tẹ̀yẹ̀ pẹ̀ pẹ̀ ọ̀rọ̀ tá nabi sọ yẹn ó ń jó wa pé wá yí ìmísí látọ̀dọ̀ ọlọ́run ni fa nabi yẹn ìwà fún ni yẹ pẹ̀ iṣẹ́ nabi ọlọ́run o. ma yukhbir an-nabi sallallahu alayhi wa sallam umur ghaibiyyah anabi si nfun won o fin fun won leri o fin fun won ni iro iroyin pa won nkan kokko tolohun ni o so ni sayahduth kadha sataftahun bilad kusra sataftahun bilad ar-rum nisaa ke boye je pa anabi na so sallallahu anabi na mo so awon nkan mi kokko ngba mi gbe nkan bayi o sele o awon muslimi pada si ilu romu n pada si pasia o nkan bayi o sele o ta anabi na mo so fa awon sahabe كاسيات عاريات يخرج رجل من قحطان ينزل عيسى عليه الصلاة والسلام هذه كلها كان نبي نكو باي وشلي لاغبو بيباي النبي عيسى النبي عيسى قدا بو تو با دي نكو باي نو شلي awon kan kokko deda o le ronu debe tawon anabi olohun ti won ma so iru be na ni anabi tohun na nfa la yen ni tohun na nfi yepe ti e se niyan mur ghaibiyya yukhbar awon ro kokko je po olohun fi sawon anabi lesa bi han nabi sallallahu alaihi wasallam law akhbar biha al kahin haram bẹ́ẹ̀ nìkan bá lóun mọ̀ tóun náà fẹ́ mọ̀ sọ bẹ́ẹ̀ èèwọ̀ ni fẹ́ dà lásán tí ìṣà nàbì. lakin idha akhbara biha an-nabi aya min allah tabaraka wa ta'ala kama qala allah jalla wa ala alimul ghaib fala yudhhiru ala ghaibihi ahada illa man irtada min rasul fa innahu yasluku bayna yadayhi min khalfihi rasada liya'lam an qad ablagha risalati rabbihim. ìyẹn túmọ̀ sí pé èyí tá nàbì bá ṣe o àmì ńlá tọ̀dọ̀ ọlọ́run pẹ̀lú ẹ̀rí tọ́lọ́run náà lọ́hún wọn kọ̀kọ̀ òun ò ní fi kọ̀kọ̀ rẹ̀ hàn nìkankan àwọn tó bá yọnu sí إنه هو النبي إنه هو جيشه. قصد أن هذا نعم كان نبي يخط هذا نوع من الآية المعجزة لذلك. برو. وني أديس يا كوزين تو برومبة يا أكبر بيه. يا تي توما سكبي أو النبي نصوني بابا النبي يهو أمي تلون فني معجزة تي نية. النبي فغيره لا يجوز له ذلك. كتوفلو مين تي باشا النبي يه كون لون تيبون فيني كذا. ثم كذلك قول النبي صلى الله عليه وسلم فمن وافق خطه خطه فبها كما قال أهل هذا من باب التعجيز وإلا كيف يعرفون خطه واني أردت أن النبي واسق وين تجي باتي باتا النبي يمو أوناني واني لي تعجيز يفي كغارا بداني كي باولو سي لسي شو يفي كغارا كما سوي كي كما سوف مطواني أوالو إدادي ومطواني GSS1 إلي كيو to abi omo to se mu wole ke ulana ka wa so pe ah nigba to ba fi di next week o ti mo ke oju se wa da mo lo o ti mo ke oju se o ka ma ri lo a ri pe ko possible paulo ife se so ita na bi so pe ntiti e ba ti bu amu yen won fi awon afa ni won fi se kagara na ni pe o ko possible yani hada nabi fi salaf az-zaman wala yu'raf hada al-amr illa bi tawqif bi qur'an wala nabi yen o anabi to ti koja lo ti pe ti pe ni kò sí sí ní tá a lè fi mọ́rún tó tẹ̀ àfi kwara rí látọ̀dọ̀ ànábì tiwa tí ó sọ fún wa pé bó ṣe tẹ̀ rí bó ṣe ṣe rí níbo lẹ́yìn ti rí ti yàn yàn fún òní yẹpẹ̀ níbo ní babaláwo náà ti rí ti ẹ̀tẹ́ ìfiwá tó jọra yín bẹ̀yẹn ẹni tó bá ti jọra ẹni tó bá ti fi nǹkan jọra wọn ti di kankan náà ṣé ti babaláwo ló ṣáájú ni àbí ti yín ẹ̀yin onírọ̀
ولم يقع شيء من ذلك، خاصة إذا قلنا إن هذا النبي إدريس. بعضهم قال إدريس قبل نوح، وبعضهم قال بعد نوح. واني أنا بيجوتي واتي كتبه. أوكي واني إدريس. أليم نعم أفاد واني إدريس يشادو أنا بنوح. أنا بنوح يشادو إدريس. أنا كسر به. إيه واو ديستانس توه لا يعني. أنا بنوح أنسى النبي صلى الله عليه وسلم. المهم إنه متقدم جدا على إبراهيم وعلى موسى وعيسى و. Kodà wọ́n tún ṣáájú Isa àti Ibrahim ìyàtọ̀ tún distance wọn yẹn tún pọ̀ gan ká tó wá sọ pé sá nẹ́bì. So táwa ló wá mú wá fún wa tá a fi mọ̀ pé tó tẹ̀ nìyẹn níbo láti mọ̀ pẹ̀lú distance tó pọ̀ yẹn. Ṣọ́dọ̀ Sulaymanu ghayrihim min al-anbiya fa kayfa ya'rifuna khattahu fa qalu inna ma dhakarahu an-nabiyyu sallallahu alayhi wa sallam sabil at-ta'jiz. Ala sabil at-ta'jiz. Wọ́n ní kódà Idris gan tún ṣáájú Sulaymanu Isa gbogbo wọn yẹn pé bó la ṣe wá sọ yí pé tó sọ yẹn ó rí bẹ́ẹ̀. Bó la ṣe sọ pé n tó wí yẹn ó rí bẹ́ẹ̀ ànábì kan sọ yẹn láti pé ẹ mọ dára yín láàmù kò pọ́síbù. Ìnà hàdà al-khat la yajuz bilkulliyya. Ìlà fífà yẹn o wọn ní kò tọ́ o ẹjẹ́ agbọ́n tá a fà mí náà tún sọ. Ìtàlí alẹ́ rawa al-Bukhari kan nabi yun min al-anbiya yakhutu faman wafaqa khatahu kadhalik صدق الرسول الكريم ويقول ملاحظة المنجمون يحتجون بهذه الآيات وذلك الحديث فهل تفسير الآيات والحديث أيضا يوافق ما يزعم هؤلاء أم هناك تفسير أخرى؟ أي مش بيك نيكو ها ودي هذا ينسيهم أتوفي أكبر ولا أفهمين إنت أنا صوني بي إيراني كربي شيخ تي أكسر شي واجوين ودا تنشو لو دوسكين تلاو ميوك أو ميدي تمو تكلوزي سو ما شاء ما توشي والا تي هذا ني so in ta fe fayo ti ye wa in ta fe fayo ti ye wa gbogbo eyin obesin je gbogbo eyin o tasomo jugbadie eyin oni jala bi te nfon jade bi opolo nojo wo ni qurani to n defend iro o wa beru atugo te se mo te ni won na gbale ke o koja ni eh se n to n defend di o le pura si lori e pe egun olorun ko ma be lori e ta pe n to n defend yen ba jo to lo to ثم نبتهل فنجا لعنه الله على الكاذب اجا دو كادو كادو غيغون ابينو الله كو ما بي لوري اوفرو كبا على بان بارو نبي كو سي اووري كو سي يونو كو سوشوله كو سي بي اوان اغبا كو سي بيسي اوان اجه كو سي ينو اسين وا تيلي ملوكو جالابي يس ايو سان بمبي اغبو بان بمبي اغبو جدي مبمبي تا باجي فوتيكي gbogbo ntin jai san papata nbẹ̀nbẹ̀ ìgbà wo ni àìta ọjà tí ó ta ìgbà wo ló dáìsàn ìgbà wo ló ṣọlẹ̀ di parastamọ́ọ̀ ìgbà wo ni ìpèsè wàlọ́ọ̀ àwọn àfa ń gbẹ́bọ lórúkọ jálàbí náà ni wọ́n ń ka orí èèyàn máa fa àlọ́wọ́ lórúkọ jálàbí náà ni ẹ sì ní tìjú wọ́n sì ń pè yín lábì fúnra rẹ̀ sì pa fún mọ́ ìwọ náà ṣọra o má tẹ̀ lọ́nà nu o má jẹ́ kí wọ́n sọ ẹnu o torí pé àwọn tó fẹ́ sọ ẹnu yẹn àwọn ti dúró wípé àwọn fẹ́ ba tiẹ̀ jẹ ni kí wọ̀kan wá dúó kó péré láàfà kó mọ wá defend the rough àwọn èèyàn torí pé ó fẹ́ ní followers torí pé wọ́n fún yín lówó wọ́n fún yín ní nǹkan wọ́n ti ra mọ́tò fún yín wọ́n ṣe gbogbo ẹ̀ fún yín wà ó mìlì ìlànà ọlọ́run dẹyin lẹ́kẹ̀ẹ́ ni lórí kí lẹ̀ ń rí sí lórí pé ń bẹ̀sẹ̀ ọlọ́run jẹ lórí pé ń polówó ẹbọ lórí pé ń polówó jálàbí wà lọ́ọ̀yì tara ti ń sọ yìí ṣóye ìwọ ní kúrò ní o tiẹ̀ yá sí ẹlẹ́nu gan definition jalabi when juliba mean ibling wa gonna mean litijaro en ti won ba fa lati look us ibi kan ti won fi se business o ya o wa so bi yen se tumo o se awure bo se tumo we odo bo se tumo ori eyan ti won ka mo imam ati mufasiru lowo bo se tumo angun olongbo laye e wa bura lori e iye pete sin so ise ki ise ri ara afo lori ire kan ita gbangba lati so yi afa o lori ire kan àfẹ́sìn kan ò sọ́rí kò kọtíra lórí ẹ̀rí kò fi ṣẹ̀rí iyẹpẹ̀ rí kí ẹ máa lọ fi wo kọ̀pọ̀ àwọn èèyàn àgọ̀túngọ̀ ni ó pa kẹfì rí kí mùsùlùmí wà lanu pé sínú tó rúkìá rúkìá tèwó ń bẹ̀ léyìí tá a ti kà síwájú ohun rèé tí malaku jubril wá bá nábì pé kí ni ó ṣe wà nábì òun fìlípẹ́ẹ̀nì òun fìlí bákan ni ó ní bẹ́ẹ̀ ni ó sì kọ́ ládùá yìí látòkè sánmọ̀ tọ́lọ́wọ́n ọba àlékí ọlọ́run sá nẹ́bì làáfà àbú àfọ oníyẹpẹ̀ kan sọ pé kán ṣe nóòtò ṣé bísímìlá ilẹ̀ ní láyà dúró máa sinmi ṣéun fi láàdì ọ̀làbí sáwọn ọwọ́ sẹ́mìlá àlè ṣóhun ni kí wọ́n sọ pé kò sí ń bẹ̀ ni torí pé ẹ fẹ́ tẹ yẹpẹ ẹ fẹ́ dẹlẹ́bọ torí pé ẹ fẹ́ bàtà àwọn èèyàn jẹ ẹ fẹ́ ṣọṣẹ fún wọn ẹ fẹ́ gbowó nígbà tẹ́yìn ò níṣẹ́ ẹ fẹ́ di babaláwo ọ̀sán gan ẹ sì bẹ̀rù àtúbọ̀tán ẹ ní rí àfọ̀ olórí ire kan kó máa defend eléyìí inú ẹ̀sìn.
eh ni ri afa olorire kan ko defend dalabi ninu esin olorun nta afa wa labuja na si nba won fa niyan nti won ba won fa niyan pe ma se bo mo e ma bale olorun je mo e ma se regbe mo a brother wa kan send the video kan si mi nsin a para gbe video yen wa debate afa wa gba Dr. Sharaf Hamidullah Warah ti won ba kan na afa oni sun fi se left mo pe igbe lo wa lori awon people baba so pe eh a ro pe inter finishes nti yen niyan olohun ma ja go ko ba sunna lori ire fun e a wo kun polowo kankan fun ensin jun ta nabi polowo lo tori pe nabi se ni lona ni pe ma dan o won fe nti yin o da nigba ta afa kan na ba se debate na o ni e fe ki ngba ti yin e won fe rubbish temi ah temi ti mo so fun yen ta ni mo lo so teyan ba fe jere koni koni pe ta nabi ni bakan teyan ba fe jere koni pe tolorun ni bakan won fa fe bata won eyan je won fe ko won so di won ma ne ma da won ni fitina lo lenu ti e awon lu fitina e won fe gbe ti won wole kan ni ti yin o da ka wa do gbura si eyi ti wo lu wa eyi ti wo fe gbe wole yen gbura si boyo olorun ata nabi endorse eyi ta wa fe gbe wole ti so loju screen ni ka wa do gbura si pe ta di ti yin o ba lesen le loku bi jibrilu se mu qurani wa fun wa nabi ta gba towo tese be na lo ma won adi o ma adi fi wa fun lo fi kwa nabi gbolo yen subhanallah alazim e se beru jote bolon pade e beru jote bolon pade olorun ma se wa ladon mo to o se wa ladon mo to ayi o si aigbo bu se agbo ma gba loku ti o je ka so ko ma so pe se no to dalabi wallahi ka pe n to gba lero nbe ni pe gbogbo ebo ton se nbe o gba rada lodo olorun se no to rukia ka pe n to gba lero nbe ni pe o fe fi doti anabi o fe so pe no adanbi run o fe so pe nti malaika jubilu so fun yin o si nbe wallahi o follow se bobe o le jere bo nbe ki se pe olorun lo so be wala yuflihu sahiru haythu ata gbogbo to ba wu ko koju si gbogbo ona to ba wu ko gbe gba iwo ko idan baba lawo to n fi dalabi boju yen olorun lo ni jere adabi ta nabi ba so sherifu sahabi kan adabi ti sahabi kan ba mu yan lo we lodori adabi ti a ba ninu awon iwon mere ni to polowo sole ri nbo le ti ri odo baba lawo le ti mu eni o ba si ti ju awon baba lawo na ti da lawo olorun mo se wa mo so wa nu gbogbo awon aso ninu yin olorun ba aliki olorun ba wa ro yin lokan be ba wa le ni gbo olorun mo bi o ti ba yin lo yo ba yin lo pelu be ti n be sin re lo awi o si agbo bu se agbo ma gba loku ti o je ka assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ahem.